ro biri biri okunkun biri mu biri mu eni o ba mo si okunkun ko mo mo da osun pa loro ade afun la royin omo wo lojo to lohun fe lo re dana sori omi ifa ni tori kini oni tori omo ohun tin bojojumo su mi na ifa ni tori kini oni tori omo ohun tin bojojumo ya gbe je adun ni gbe adun ni adun na mo mi o ti di gbe e ti sa du so pa pa du ni ah na mo ku wa mama mi idajo abe oloju meji ibi o ba ye keyan fi sate yan ba fi sa igbe yen le mo da fun yan o se ni to meji ayan be ni to mu kongo eda ni eni to sa ki mo mele yo mo to mele nso ba lo gun wa jo yi ogede to lo wo sa gbe lore kabiyesi wa wa sora re do loko to be de wo sun to ni ko wu se la nu alagun orile ni to ba ko ile ma jo ya emiya ora abo abaloro re to ba fi ora won koja mi o le be ni gbagbo ti adibala ti joye wa pe alagbara lo le lo mu agode wa gugu wa lati mo pe adagbe aje won pe iya lode e je bo ro eniya lode lowo o ke sawon elege re ti won ko ninu go won lo ba wa ma dun go go nkiun ti n ba ti gba lowo re ma je odun o o si gbodo baraje won bara won mo wa tin ko wo ere ko bo wo pade won lona wo gba towo won wo ko ban lo sinu oja won wa ti yen won ta ko ta ko awon eyan o sa lo won lo be won ku wo won lo se ba se awa mo won re baba re ri baba re ke wa ti ke ba le ni le yiri won ko wo ge bi ogan ran lo sha ni ala fi ya baba re kuro ni ba le be ti wa ge la ye la ko apo ninu aburo e pe awo yen ba le mo ba la ma ma yin tori o le ni won tori gbogbo wa la mọ pe ẹni tó dínà fún ni kúlé akọṣẹ ló ṣe balógun tá a sì ń wọ ó ti sakọṣẹ fún wa nínú ìlú yìí tá a bá sì ní bẹjọ ṣe kùtó lábẹ dáná rẹ á súnlé mọ. ìdájọ́ tó bá fẹ́ ṣe fún balógun ẹ fojú àánú wò. Ogun dáná ooo.